Hallelujah. E ko ojumo gugu eyan omo Olorun mo ki wa pe aku isimi ana, aku adura. Adura wa yo gba loruko Jesu. A fe tesiwaju ninu adura ti a ti bere lati bi ose kan seyin. Ti mo so fun wa pe o ma gba wa to ose meji ati abo ka to pari e to ani awoods. Ka to pari adura yen. Mo pe akole adura yen ni egun. Ti e ba gbagbe pe ibi ti mo pari e si lojo Saturday ni egun Olorun. Lori awon ti ki san idamewa mo ni igbagbo pe awon oro Olorun yi tin sise ninu aye wa awon adura e de tin sise mo si igbagbo pe nigbati a ba fi ma pari adura yi ati emi ati eyin ati gbogbo eyan omo Olorun ti e ngbo mi a o jo yin Olorun logo leyin adura na loruko Jesu Olorun yo fa gbogbo pepe igun tu Olorun yo bi gbogbo pepe igun wo Olorun yo so emi ati eyin di ominira a o se korin ope loruko Jesu Christi loni Monte siwaju ni akori gboro na ti mo pe ni egun ohun ti a fe so le lori ni ta fe fi gbadura loni oni mo pe ni egun awon iranse olorun egun iranse olorun gbogbo iranse olorun ko lo ni suru gbogbo iranse olorun ko lo le gba iwo si gbogbo iranse olorun ko lo le gba egbin nigbati opolopo ba nse nkan ti o da si iranse olorun won ki mo pe olorun fun won ni ase kan to ni agbara to je pe ohun ko nti won ba so ni akoko yen o ma di egun tabi a tabi ogun sinu aye eni ti won so si e ja si beli wa laaro si iwe Joshua orikefa e ja ska ese 26 Joshua chapter 6 verse 26 Joshua si gegun ni akoko na wi pe egun ni fun okunrin na ni waju Oluwa ti yo dide ti yo si ko ilu Jericho yi pelu akobi omo re ni yo fi ipile re lele ati pelu ako abigbeyin re ni yo gbe ilekun ibode re ro e mo gbagbe mo so fun ale kan pe gbogbo iranse Olorun ko lo ni suru awon ara Jericho lo fowo awon ara won fajogodi to ba je pe nigba ton mo Israel debe won fun won laaye pe ki won mo gba ile ki won la ile awon koko ile awon koja lai si wahala tabi idamu oro pa n fi ni gegun wahala nde odi nwo ko ni sele e gbọ mi daada loni eyin omo Olorun mo jeje fun iranse Olorun nigba to mo pe pa re oka lati se ohun to ba le se ni ko so hallelujah opolopo awon iranse Olorun loni won gbadura fun awon lagun lori wa ki la fi san fun won eleyi si mu ki opolopo won soro odi sinu aye wa to di ogun looto ariwo ti opolopo wa mo npa loni ni pe awon fo wa na pastor lo po nta se gbogbo iranse Olorun na ni fo wa na o wa le buruburu to ko lomo ni awon eyan ti e se laarin awon eyin gbogbo aye loni bayi ko se eyan Olorun nbe mo now egun iranse Olorun mo se lori aye eniyan nigbati eyan ba ki sara mo ran ti nigbata wa baba jide a mo pe ede kan won a ni mo fori lu iyen ni pe eni ba fori lu lara iranse Olorun ti iranse Olorun ba so oro odi si aye e o le mo gbe lo for life omokunrin kan wa sodo mi lo bi odun melo kan seyin mo wa gbadura fun oluwa so fun mi pe iranse Olorun lo fi se pe o si se lodi si ipe iranse Olorun yen ni idi niyan ti iranse Olorun yen fi soro odi sinu aye e now mo je mu to ni agbara ni egun iranse Olorun lori eniyan o ni fori gba o tori na e je ka fun won ni gap ohun to ba le se ni ko se ohun to ba ti le se mo so fun won pe o ma se nigbati opo wa ba ni soro amo bi a se nsare lo sodo won nigbati adura wa ba gba tan amo ba se n reverse igba yen la mo ri won bi eni pe won se sumo iranse Olorun mi ti o de laanu o le so pe emi ni mo gbadura fun e ti yanu bi sele nitori na bayi lo ma ri bayi lo ma ri yen ta lo le ye loruko Jesu e ni fori gbe egun iranse Olorun e ja lo gbadura Olorun a gbe oga ayan fun anu re fun iwa laye re tori pe gbogbo agbara Olorun ati laye iwo lo ni to ba dibe Oluwa gba ope wa gbogbo ese laaro yi Oluwa dariji wa Olorun ayeraye iwo to po nipa ati agbara gbogbo awon eyan to ngbo mi laaro yi ta ba ri enikeni ti iranse Olorun ti fi sepe ti epe yen si nja mo pase loruko Jesu egun yen ati epe yen eje Jesu ko ma pare oh my god gbogbo eyin eyan te ti rin labe epe egun awon iranse Olorun kan be tepe tepe ni won rin tegun tegun ni won rin won le gbadura fun yan for many years ka duwa yan ma gba sugbon te ba fi yan se pe laarin iseju kan lese kese eniyan mo pe to n ba hun
mo gbadura loni gbogbo eyin eyan te ti rin labe pe to ni egun ti egun yen de ha fe ti yin loruko Jesu ki agbare je Jesu ma baje Joshua fi Jericho gegun egun yen de afe ti won for many years egun awon iranse Olorun to nja o to nja aye re to nja business ye to nja ile re loruko Jesu agbara eje odun agutan oya ko pa egun na re ma je mu egun latenu iranse Olorun to nte ile aye re kiri to fi ri ona bayo to fi ririn to wa rin lagiju taye re wa parabulate oju kan ma je mu egun yi loruko Jesu oya ko baje e kariwo gbogbo eyan pe mo sa lo si ibi agbelebu o ma pariwo mo sa lo si ibi agbelebu agbara agbelebu o oya tu mi sile lowo epe ati egun iranse Olorun to nja mi gbadua yen daada o wa ni mo sa lo si ibi agbelebu mo sa lo si ibi agbelebu agbara agbelebu o oya tu mi le ase ori agbelebu o oya tu mi le agbara ori agbelebu o oya tu mi le gbogbo egun ti o ti fi mi ge lori pepe gbogbo epe ori pepe ti o di sele mi so pe loruko Jesu eje Jesu ma pare mo wa lu ase ti Olorun fi pe mi ori ofe ti Olorun fi fun mi bi woli Olodumare egun ti o ti fi o ge lori pepe adua odi ti o ti fi o ti gba ni Olorin lori pepe gbogbo oro odi ti o ti so sinu aye re lori pepe latenu awon iranse Olorun loruko Jesu oya ko baje loni ajaga egun iranse Olorun to gbe kiri to dina ma aye re to fi ri ona abayo loruko Jesu oya ko pare ma je mu egun iranse Olorun to nda aye re duro loruko Jesu oya ko baje so pe Oluwa tun mi le lowo egun awon eni lowo agbara egun awon eni ipe gbadua yen dada iwa le ro ko ose won awon iranse Olorun de oni oro won to fun so pe agbara Oluwa tun mi sile lowo epe awon eni awon eni ipe lowo egun awon eni ipe Oluwa tun mi le ase Olodumare oya ja jaga egun won Olorun mi oya ja ninu aye mi ase jade sinu aye re egun awon eni ipe to nja o yen loruko Jesu Kristi oya ko pare be loruko Jesu Kristi oya ko pare be loruko Jesu Kristi oya ko pare be egun ori pepe oro ni ori pepe epe ori pepe to n ba aye re rin ajo loruko Jesu oya ko di awati bi mo ti so lo ni mo na gogo soke ori mi o sugbon mo gbe agogo soke mo duro ninu majamu ipe apostle ayo dede babalola labe egun ipe iranse Olorun oya do benira Jesu Oluwa wa amen oruko emi te n gbo ni prophet Michael Adevisoye lati inu ijo CAC Anointing with Fire ti awon ni Last Bus Stop Olaniyi Road Abule Egba ni ilu Eko o le pe mi sori number yi mo fe gbadura fun gbogbo eyan loni be ni mo fe sure fun e pe mi sori number yi 08034 628479 08034 628479 tabi 08022 03 5389 08022 03 5389 ẹmọ gbàgbé pé Friday ti ń bọ̀ yìí ó ní ìṣòro night of covenant protection audio cd àdúrà ní ọmọ roblox ti jáde bí anointing oil yẹn jáde bó ṣe gbọ́ mi yìí láti ẹ̀ ń bẹ̀ já pàdé ní ìṣòro àṣẹ Olódùmarè ti ń pa ègún rẹ ọya wọnú òróró yìí lọ ọjọ́ tá a máa parí àdúrà yìí tó o bá ti fi òróró yìí sàmì sí orí rẹ gbogbo ègún àti èpè tí ń jà ọ ọya kò parẹ mo sọ bí wòlíì Olúwa àṣẹ ìtúsílẹ̀ kọ wọnú òróró yìí lọ Jésù Olúwa wa àmì.